Okay, daddy. Hello. Okay, Money about Denny. He better than look at below your eye. But you know, Kaka, you know, old. Because in the mirror, you pay you want to say, assist you are to wear from a low pickup. You want one big and one more. No, my person was cool and show over. And you let the one link here, one more book. When I go, okay, so about the disability, if you just go to the hour, but you didn't put my wife. Sorry, but the young man. Gbogbo yẹn náà la mọ̀ tẹ́lẹ̀ but èmi kan wò pé kọ́mà ní pẹ́yìn tẹ́ ẹjọ́ kọ ẹ̀ ẹ́ tó padà dìde sí àwọn tó fẹ́ràn lọ́wọ́ pé àtúnlé ṣèbúyàwó mi ẹ̀ ṣe jẹ́ kí n gbọ́ ẹ́ ti mọ̀ lọ situation yẹn ṣèbúyàwó ìyá ọmọ mi ni ẹ̀ ṣe jẹ́ kí n gbọ́ ẹ wá lọ dọ́wọ́ wú lẹ́yìn làwọn tó fi ń pè pé kí gbogbo ojú ó pé kẹ́sì ò pé. Mo ń gbọ́ yín. Ẹ mọ̀ kàgbẹ̀ta lọ́rùn ránṣẹ́ wọ́n tún fẹ́ gbé ẹ̀wọ́ mi lọ síbi kan wọ́n jẹ́ kí n gbọ́ kínní kan síbí òun ló bímọ fún mi. Àti jẹ́ káwọn ẹbí ọ̀gbọ́n sìn but ẹ̀yin tẹ́tí wọ́n á jọ́kọ́ lábùkún kájíkájíkẹ́yìn náà gbọ́ ẹ̀yìn ìgbà tẹ́lẹ̀ tí sọ yẹn kò sí wàhálà mọ́kàn tó wò pé kí n pè yín lálẹ́ ọkọ̀ mọ́ ń gbọ́ yín. Mo tó ṣẹlẹ̀ gbogbo yẹn mo ti gbọ́ mo ti mọ̀ a ti gbọ́ pé ipa ti àwọn ẹbí ìyàwó a ti mọ̀ yẹn àlẹ́yìn tẹ́ ẹjọ́ kọ ni kẹ́ ẹ sọ ti yín ẹ fà wọ́n yẹn lẹ̀. Ok ẹ wà bá wa lọ́hùn. Ok ìmọ̀ pé yẹn lẹ̀ ń sọ ẹ sọ yẹn tẹ́lẹ̀ náà. Ok pé tí a bá tí wọ́n ti gbé lọ́bẹ̀ yẹn ok ẹ wà bá wa lọ́hùn. Ẹ bí ìgbà wo lè máa ṣe ẹ ti máa dé bí bí ìgbà wo lè máa dé. Ẹ máa gbọ́ àbá. Ẹ jẹ́ kí bàbá àláyé kọ̀ọ̀kan tó ṣe é ṣe ọ́fẹ́ olóògbé. Àná àti gbọ́ àwọn ìgbésẹ̀ tá à ń gbé náà nìyẹn gbogbo dọ́kúmẹ́ntì yẹn wọn ò kó lọ́wọ́ àti gbọ́ yẹn. Àti gbọ́ àlẹ́yìn gangan tẹ́ ẹjọ́ kọ àlejò àtẹ́ńṣọ̀ yín ẹ̀dẹ̀ sọpẹ́ ti around for now. Mo ti gbọ́ yín náà ìgbà wo lè máa dé. Ẹ máa wọ́n rí ipa yẹn.